إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه وسلم تسليما adúpẹ́ fún Ọlọ́run Ọba atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa ọ̀gá wa ẹni tó wá fi wá mọ òtítọ́ tó mú wa kúrò ní òkùnkùn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àṣẹ́kùbọ̀ ìkẹ́ àti ìgẹ̀ náà kó má mọ lórí ànábì nìkan kó ṣàn sórí gbogbo àwọn sàhábà gbogbo àwọn ará ilé ànábì àwọn ìyàwó àwọn ọmọ àti gbogbo àwọn tí wọ́n dúró ti ojú ọ̀nà ànábì Ọlọ́run kó bá wa ṣàlékún kẹ́ fún gbogbo wọn àti gbogbo àwọn àfáà tiwa náà pátápátá àtàwọn tá a ka tírà wọn àwọn tá a gbọ́ wáàzí wọn àwọn tá a kéwú lọ́dọ̀ wọn Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn la ilaha illallah muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. àwa kí àfáà wa ọ̀gá wa àwọn ní ẹni tí Ọlọ́run ṣe ní olùtọ́jú wa ní ojú ọ̀nà títí sunnah nabi muhammad sallallahu alayhi wa sallam. àwọn bàbá wa asheik Dr. Muhammad Qasim Ọlọ́run kí Muhammad Qasim Oyelakin Ọlọ́run kó bá wa ṣe àlékún dáadáa fún yín Ọlọ́run kó jẹ́ kí a rí yín pẹ́ ìmọ̀ yín tọ́lọ́run ti ní kó wúlò fáráyé báyìí kó máa ṣe wá láǹfààní Ọlọ́run má jẹ́ kí mọ̀ náà ó tán ń bẹ̀ Ọlọ́run kó wá bá wa ṣàlékún ẹ̀ fún yín kó wá bá wa san yín lẹ́sùn olóore láyé àtàlùkìyámọ̀ Ọlọ́run kó bá wa ṣe bẹ́ẹ̀ fún yín la hawla wala quwwata illa billahil aliyyil azim. Nam màá gbé àwọn bàbá wa wọlé nísìnyí báyìí àwọn dókítà wa màá gbé wọn wọlé sí ojú móhùnmáwòrán tí gbogbo wa tá a rí wọn. Nam bisimilahi rahman rahim salamu alaikum wa rahmatulah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ pẹ̀lẹ́. A kí yín káàbọ̀ sí orí ètò ní alẹ́ tòní a kí yín ẹ kú iṣẹ́ Ọlọ́run ẹ kú iṣẹ́ ládàá Ọlọ́run yóò bá wa san yín ní ẹ̀san olóore Ọlọ́run yóò bá wa dúró tì yín yóò ṣàlékún gbígbàdúrà fún yín. Now mo fẹ́ kí ẹ kọ́kọ́ bá mi tún ṣe proper introduction ara yín fún gbogbo àwọn ọmọ ìyá wa àwọn tí wọ́n ń dúró ti ṣe Ọlọ́run lójú ọ̀nà tá a wáyé lórí ìkànnì Nuratullah International tá a wáyé ẹ bá mi sálámọ̀ sí wọn kẹsì bá mi júwe ara yín lẹ́kùnrẹ́rẹ́. Now bismillah.
Nusrallah TV. Àkọ́kọ́ èmi ni Dr. Kozim Oyelakin. Náà, bismillah wa salatu wa salam ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Ta'ala. Àtọ̀rìnkún kí Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní tí ọba aláwọ̀ lónìí sábàbí ìmọ̀nà fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹni tí Ọlọ́run jẹ́ kí á dá ojú ọ̀nà tó tọ́ mọ̀, ká fi ojú ọ̀nà eléyìí tí ò tọ́ sílẹ̀. Adúpẹ́ fún ọba Allah. Gẹ́gẹ́ ní àìnígbàrá lásìkò gẹ́gẹ́ bí àwọn stars wa wọ́n ṣe ní kí n ṣe introduction ara mi. Èmi ni Dr. Kozim Oyelakin Ayọ̀bámi, a naturopath and a naturopath doctor. Bákan náà ò ní prophetic medicine doctor as well. Èmi ni olùdásílẹ̀ ilé-iṣẹ́ Ar-Rayhan Natural Health Care Services. Eléyìí tí ó fìdí jókòó ní Lagos State àti Ọ̀yọ́ State, specifically ní Ìbàdàn. Tó jẹ́ pé ilé ìpò ògùn wa, ilé ìtamọ̀ sí factory wa náà, ó náà ń bẹ nílùú Ìbàdàn bákan náà. So eléyìí ni brief introduction. Ó ti tó ọdún díẹ̀ eléyìí tá ti wà ní ẹnu ètò ìṣe ìwòsàn ní ìlànà tí Ọlọ́run àti Ànábì sallam tí wọ́n gbé kalẹ̀ fún wa. Eléyìí tí ò takun tọ́lá náà wá fún wa. Ó ti tó bí ọdún mélòó kan tí ọba aláà ti jẹ́ ká wà lẹ́nu ẹ̀. A dẹ̀ dúpẹ́ fún ọba aláà pé ó ń fún wa ní àṣeyọrí ṣe láti ìgbà tá a ti wà lórí ẹ̀. So alhamdulillah, eléyìí ni ṣókí díẹ̀ tí màá ṣe nípa ara mi, inshallah. Jazakumullahu khairan. Ọlọ́run yóò bá wa san yín ní ẹ̀san olóore. Tí ètò bá ń lọ, bóyá tá a bá parí ètò, màá fẹ́ kẹ́ ẹ fún wa ní àwọn contact details yín, àdírẹ́sì ni, bóyá ọ́fíìsì ti Ìbàdàn ni, bóyá ti tèkó ni, àbí gbogbo ibi tí branches bá wà. Ẹ fún wa ní àdírẹ́sì bá a ṣe lè locate ibẹ̀, láti ẹni tó bá wà ní ìlú nítòsí ibẹ̀ á lè, tó bá nídìí ìrànlọ́wọ́ àbí ìwòsàn, á lè súnmọ́ èyí tó bá súnmọ́ tòsí ọ̀dọ̀ wọn, àti tẹlifóònù nọ́mbà tá a lè pè sí náà tá a fi lè tètè rí yín bá sọ̀rọ̀. Ẹ bá wa share ẹ̀ bóyá inshallah tí ètò bá ń lọ sí ìpẹ̀kun. Náà èyí tí a gbé yín wá fún lálẹ́ tòní, òun náà ni kí ẹ wá ṣàlàyé fún wa lórí prostate enlargement. Kí ni nǹkan tó ń fà á, kí ni tá a lè ṣe tá a fi lè dẹ́kun ẹ̀, àti kí ni àwọn tí a lè ṣe tá a tiẹ̀ fi paná ẹ̀ pátápátá tí ó jẹ́ bíi cure fún. Òun ni a ṣe gbé yín wá ní àṣálẹ́ tòní kí ẹ wá ṣàlàyé fún wa lórí ẹ̀, kẹ́ ẹ bá wa sọ̀rọ̀, ẹ tọ́ wa sọ́nà lórí n tá a fẹ́ mọ̀ nípa ẹ̀. Ọlọ́run kó bá wa ṣe ní ìrọ̀rùn fún yín. Bismillahir Rahmanir Rahim. Now, a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Gẹ́gẹ́ bí tọ́píìkì program tí wọ́n fún mi, prostate enlargement, cure, causes, prevention and cure. Yẹn ni pé prostate, ìkan nínú àmọ́ Yorùbá tá a lè fún ní àbá fún ní Yorùbá ni. Ṣùgbọ́n gbólóhùn tá a mọ̀ tó bá rẹ̀ ò ní prostate. Eléyìí ni gland kékeré kan tó ń bẹ ní ìsàlẹ̀, tó so mọ́ ìsàlẹ̀ ilé ìtọ̀, tó jẹ́ wípé òun náà ní sábà máa ń jẹ́ nǹkan nínú àwọn àdánwò tí máa ń da ọkùnrin tó bá ti ń dàgbà, pàápàá tó bá ti ń pé 50 ọdún, lè tá a mọ̀ sí 50 years láàmú. Kí ni tí máa ń ṣokùnfà rẹ̀? Kí ni ǹjẹ́ prevention wà fún bí? Yẹn ni pé tá a fi lè sá kúrò níbi kí prostate yóò tóbi ju bó ṣe yẹ lọ, ǹjọ́ wà? Àbí kí ọ̀rẹ́ tó bá ti yẹ̀rí kó tóbi? Àwọn eléyìí nìkan tí a fẹ́ ṣàlàyé fúnra wa lónìí inshallah. Àkọ́kọ́ òun ni wípé prostate enlargement oríṣiríṣi orúkọ náà wọ́n máa ń pè ní hypertrophy. Ìgbà míì wọ́n máa ń pè ní benign prostatic hyperplasia. Ìdá fi lo gbólóhùn benign yẹn ni pé torí pé ó máa wà cancerous náà nígbà míì tó bá dé ààyè kan, ilé ìta padà júwe fún wa inshallah. Prostate tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọba Allah subhanahu wa ta'ala ó fi sára wa láti lè bá jẹ́ wípé procreation, ìyẹn ni pé ìlékún ìṣẹ̀dọ̀ ọmọnìyàn lórí ilẹ̀ yóò lè bá máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olétò onímọ̀ ìjìnlẹ̀ wọ́n máa ń pè ní ohun àti àwọn kan tí wọ́n so mọ́ra wọn, wọ́n máa ń pè wọ́n ní accessory glands. Glands táwọn tẹnu mọ́ yìí,
ó pọ̀ káàkiri nínú ara wa. One of their major functions is to secrete fluid or hormones. Àwọn major functions wọn nìyẹn. They send signals to even a very fast site in the body system. An instance is pituitary gland that is tó situate tó wà ní ibi tó fẹ́ súnmọ́ bí ẹ̀yìn ibi ọpọlọ wa ń bí báyìí. Tó jẹ́ pé ó máa ń secrete, ó máa ń send the signal látòkè ń bì to the testis. Wípé kó secrete testosterone. Ẹ̀wù bọ́dọ̀ yẹn ṣe jìn tó. Ẹ̀wù bí tí through the blood, ẹ̀wù bí tí signal lọ. Allahu Akbar. So àwọn glands pọ̀ nínú ara wa. Ṣùgbọ́n specifically, a mú prostate torí pé throughout the world tí mi ò yọ bí kan lẹ̀ láyé, òun ni prostate ti jẹ́ ìkan nínú àìsàn, prostate enlargement ti jẹ́ ìkan nínú àìsàn. Eléyìí tó jẹ́ wípé ó máa ń da àwọn tí ọjọ́ orí wọn bá ti lé tàbí tó bá súnmọ́ 50 ọdún lá. àjọ ìwà padà ń Assalamu alaikum. Wàhálà something like ní ìmọ̀ bóyá látọ̀dọ̀ tèmi àbátọ̀dọ̀ yín ni network problem yẹn ti wáyé ó o. dàbí pọ́dọ̀ wa ń bí ni ẹ tún ń pè mí padà ẹ̀yin náà tún ń pè mí padà. Mo ti switch network mo rí pé. Okay, now. Now so gẹ́gẹ́ bí àlàyé now. ilé tí à ń torí pé kíní yìí ti wá di nítorí wàhálà tó pọ̀ tó di pé ó ti ń di tọ́rọ́ fọ́nkálé ó lẹ́tọ̀ọ́ ká ṣàlàyé ẹ̀ fúnra wa kẹ́ni kọ̀ọ̀kan wá lè jàǹfààní ẹ̀ bóyá ẹni tó kéré tọ́jọ́ orí rẹ̀ ò tí ì súnmọ́ 50 ọdún abẹ́ni tọ́jọ́ orí ẹ̀ ti súnmọ́ àbí nínú obìnrin ni oníkálukú ó lè ṣe àǹfààní yóò lè jẹ́ pé ẹni tí ò bá gbọ́ wọn lè sọ fẹ́ni ẹni tí ó bá gbọ́ yóò lè ṣàlàyé fẹ́ni tí ò bá gbọ́. Prostate yìí one of its major functions in the body system ó ní kó provide omi tó dàbí milk into the sperm. Àwọn olóyìnbó pín reproductive organs wá sí méjì. Wọ́n pa àwọn kan ní primary, wọ́n pa àwọn secondary. Àwọn primary yẹn ni main organs like testis or testicle. Ara ẹ̀ ní scrotum wà àtàwọn sọ tó dè mọ́. Ara ẹ̀ ní perseverance wà. Ara ẹ̀ ní ìkan wà tó ti sápá mi lórí ń bẹ̀ tó yẹ kó gangan ló ká mọ́ orí testis báyìí. Inshallah máa padà rántí tálà yìí bá ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa accessory glands, wọ́n máa sọ̀rọ̀ nípa bulbourethral gland, wọ́n máa sọ̀rọ̀ nípa prostate gland, wọ́n máa sọ̀rọ̀ nípa ejaculatory duct. So tó tó jẹ́ tọkùnrin wọ́n wá yọ àwọn bíi mẹ́rin ń bẹ tó jẹ́ pé àwọn ni the main reproductive organs. Àwọn yẹn ni wọ́n ń bẹ ní ìsàlẹ̀ ẹkùn wa láti bí pubic area ń bí báyìí tó jẹ́ wípé ó involve penis, ó involve testis, ó involve àwọn tó wà ní testis àti scrotum ìyẹn tó gbé nǹkan tí à ń pè ní testicle orúkọ ọmọkùnrin dání. Now ṣùgbọ́n prostate tá à ń sọ yìí wọ́n categorize ẹ̀ sí ara accessory gland. Tí ọmọkùnrin tó bá ti bàlágà, testis ilé tí Yorùbá mọ̀ sí kórópọ̀ òun ló máa ń produce nǹkan tá a mọ̀ sí sperm cells. Òun náà ni wọ́n máa ń pè sperm. Lọ́dọ̀ layman tọ́yìn bá ti ń sọ sperm wọ́n ti rò pé àtọ̀ tọkùnrin dà lẹ́yìn ni wọ́n rí bá a sí rárá. Sperm is incomplete. Nǹkan tí ó complete ni. Tí sperm nìkan wò lè dá ìrìn àjò jáde kò lè dá ṣẹ́ṣe fúnra ẹ̀. Sperm ó ti wá inú testis náà ni. Tó bá ti jáde ń bẹ̀ tó rìnrìn àjò rẹ̀ ó máa bọ́ sínú epididymis. Ìyẹn ni mo gbàgbé lẹ́ẹ̀kan tí mo fẹ́ sọ. Epididymis ra ká máa orí testis báyìí. Láti bẹ̀ perseverance ó gbé lọ. Perseverance ló wá rìnrìn àjò tó gùn jù nínú reproductive organs tọ́lọ̀ ṣe tí ọba aláwọ̀ ṣe fọmọ ẹ̀dẹ́ èèyàn. And one of the essence of it is that sperm tó ń bọ̀, sperm cells tó ń bọ̀ lọ́pọ̀lọpọ̀ wọn kì í mature enough láti jáde láti jẹ́ wípé ọmọkùnrin ó jáde lójú ara òun kò ní mature.
so gúngùn rẹ̀ yẹn ó máa jẹ́ kó rin ìrìn àjò tí ò less than 12 days ọjọ́ 12 nínú perseverance yẹn ìnọ́dà ìrìn àjò yẹn ọba aláwọ̀ máa delay rẹ̀ bí nǹkan tá à ń pè ní incubation period ẹ̀ 12 days ni kó tó rí pé ó máa wá kúrò ń bẹ̀ kó tó máa rí pé ó máa bọ́ síbi duct tó máa gbé dání tí ó máa retí wípé kí ọmọkùnrin kó ní tí máa ń stimulate èèyàn láti súnmọ́ obìnrin tí ó fi wá ejaculate. Mi ìfẹ́ pọ̀ láláyé much but in the presence of ejaculation sperm yẹn ò lè dárí àjò yẹn rìn kò lè dárìn ní tó máa gbé rìn òun ni àwọn omi lọ́gbọ́lọ́gbọ́ míì tó máa dà sí àwọn fluid míì tó máa dà sí òun ni ó jẹ́ ó become a complete semen yẹn ni pé tá a bá rí ńlẹ̀ odidi àtọ̀ ní ìgbà míì wà máa ń wà téèyàn ó rí odidi semen lẹ̀ ṣùgbọ́n tí ò ní sí cells kankan nínú rẹ̀ yẹn ni wọ́n pè ní spermia ìyẹn ò lè dọ́mọ láíláí abadan ilá insha Allah rahman tọ́lọ̀ máa ń ṣe nínú àwọn ìrádà rẹ̀ tí máa ń ṣe fẹ́rú tẹ́nìkan ò ní bi léèrè. Now prostate ibi tó wà located ibi tó wà sí òun ni bladder bladder wa ká ní bladder ni òun wá so mọ́sàlẹ̀ bladder láti bí kidney wa ureter òun ló so mọ́ kidney tó ń process nitrogen waste tá a mọ̀ sí ìtọ̀ ó wá láti bí right kidney and left kidney tàbí right renal or left renal ó wá wọnú bladder bó ṣe wọnú bladder yẹn ó ń deposit ìtọ̀ ni bladder máa process ìtọ̀ yẹn jáde kúrò lásìkò tó bá yẹ kí tó jáde yóò gba inú ureter jáde urethra ó máa gbàbẹ̀ jáde urethra tó wá jáde yẹn òun ló wọ inú prostate gland ó gba inú ẹ̀ kọjá wá ni ó gba àárín ẹ̀ kọjá prostate gẹ́gẹ́ kò tóbi púpọ̀ ó dàbí àwùsá anatomically àwọn míì tán ṣe anatomic analysis àwọn kan sọ wípé it is not more than 20 grams àwọn kan ní it is not more than 30 grams let's say between 30 to 20 grams depends on individual kò sí títóbi kan tó wà specific pé títóbi ẹ̀ ni but títóbi yẹn ni ó ní dimension ó níbi tó gbọ́dọ̀ tóbi mọ́ téyìn ó fi máa sọ wípé the enlargement of this is getting out of hand and can cause health challenges. Now, àlàyé tá a wá ń ṣe bọ̀, a rí i pé nínú ẹ̀sìn, wọ́n máa ń sọ pé omi kó jáde, tómi yẹn bá jáde, ìyẹn náà ń pè ní semen, òun lọkùnrin ó tó lẹ́tọ̀ọ́ sí ọ̀ranyàn. Ṣùgbọ́n omi kan kọ́kọ́ máa ń jáde, òun máa ń yọ̀ bí ikún báyìí, ó máa ń ní colourless. Omi yẹn ẹ̀ẹ̀mejì ló máa jáde prior to the ejaculation. Bulbo urethral gland ló máa release ẹ̀. Iṣẹ́ àkọ́kọ́ tó fẹ́ ṣe ká má gbàgbé urethra títọ̀ ó gbà jáde ibẹ̀ náà ni sperm fẹ́ gbà jáde. Bulbo urethral gland yìí òun ló máa wá síkírìtì omi lọ́gbọ́lọ́gbọ́ tá a máa ń rí bóyá wà move a bit. Ó kàn rí pé nǹkan bí ikun ó yí un lára ìyẹn ò involve gẹ́gẹ́ báwọn àlàfáà ṣàlàyé fún wa kò involve ìwé ọ̀ràn yẹn kankan ju pé àkọ́kọ́ ẹni yóò lálùwàlà àlùwàlà yẹn ti bàjẹ́ bó ti jáde. Ẹ̀kejì ni pé yóò san àsákàrí ẹnu yóò dẹ̀ clean ibi tí omi yẹn bá dà sí yóò rà fún mi sàn nù ó tán yóò treat ẹ̀ bí ìtọ̀ ni bí ìtọ̀ ló ṣe máa treat ẹ̀ kò ní treat ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ bí ìtọ̀ ṣe lè wá tó yẹ kó tó bá dà sí wa lásọ lẹ́yìn tó bá kan ibi anywhere ọba níbi trousers wa á sàn nù bẹ́ẹ̀ náà ni á sì treat òun náà tó yẹ kó tó bá tọ̀ tán á san àsákàrí wa bẹ́ẹ̀ náà láti treat òun kò mú wàhálà lọ́wọ́. Ìgbà tọkùnrin bá wà move òun nìyẹn máa ń wá tó bá di wípé sí ọkùnrin tí ó ti ń súnmọ́ period of ejaculation kí semen gẹ́gẹ́ tó jójú lówó tó ń bọ̀ another secretion of that fluid will come. That fluid ó wà salty in nature but it is alkaline in nature. Òun máa wá wíwà àtàkọ́kọ́ yẹn ó wá clean urethra yẹn ni ó wá clean urethra yẹn ni torí pé remnant of urine tó bá wà ń bẹ̀ kó flush it out torí pé ìtọ̀ àti semen wọn à ní lọ àti semen. Release ẹlẹ́ẹ̀kejì ẹ̀ yóò fẹ́ ju tàkọ́kọ́ lọ díẹ̀ yóò wẹ̀ ti ojú ara obìnrin torí pé ní tí ojú ara obìnrin fluid tóbìnrin tó bá ṣe lásìkò tó ń bá wà arose sójú ara ẹ̀ ó máa wà acidic in nature. That acidity tó wà ó máa affect sperm cells yóò bàjẹ́ yóò affect ẹ̀.
yóò affect potency sperm cells release tí bọ́bọ̀ urethral gland bá release lẹ́ẹ̀kejì yẹn ó fẹ́ alkaline environment yẹn ni ó ń prepare semen tó ń bọ̀ ní ìgbésí àkọ́kọ́. Prostate ni pé prostate náà máa wá release omi tiẹ̀ òun ló máa ń fún semen ní that milky àbí nǹkan tí ó rọra kí díẹ̀ tí ó wà viscous tí ó tún ní kọ́lọ̀ tó níyẹn tí ó dẹ̀ jẹ́ pé yóò wà in fluid òun ló máa fún ní the major of it àwọn accessory glands bí náà tàn wá máa ṣe bọ̀yẹn kọ́ la fẹ́ sọ. Tó bá ti wá fún un lásìkò tí ejaculation bá ṣẹlẹ̀ there is what we call sphincter mouth. Sphincter yẹn ó ń bẹ ní ara prostate torí pé prostate ó ní àwọn muscular tissues kan nínú ara tó wà elastic in nature tí yẹn bá kọ́ ọkàn báyìí nígbà tí yẹn bá ń fọ́n kankan dòmù ní torí èyí tó wà situate sí tó bá fẹ́ ṣe bọ́yé èèyàn bá ní tí yẹn bá ní prostate inflammation òun yàtọ̀ sí prostate enlargement bacteria and some other infections ló lè fà yẹn òun ò serious to prostate enlargement. Táwọn dókítà bá fẹ́ yẹ prostate wò wípé a fẹ́ wò bó ló ṣe rí tó fẹ́ ṣe physical examination fún tó bọ inú ìòdí lọ ọwọ́ ò máa kàn níbi tó wà torí kó súnmọ́ ẹ̀yìn rẹ̀ ní rectum gbà kọjá wálé díẹ̀ báyìí so ọwọ́ ò máa kàn náà kan báyìí èyí ò rí pé ó dàbí rọ́bà dòmdòm ni. Reason tó fi wà dòmdòm ni wípé ó ní that elastic nature tó wà coated with fibre torí wípé ó ní ó tilẹ̀kùn léètọ̀ lásìkò tí èèyàn bá fẹ́ ẹja tí ọkùnrin bá wà stimulated ó ló máa tilẹ̀kùn léètọ̀ tí ò ní jẹ́ kí urine ò wá lásìkò tí sperm ń bọ̀ ló fi jẹ́ pé kò lè ń ṣẹlẹ̀ kí sperm àti urine káwọn méjèèjì wá kọjá at the same time pé bí mo ṣe ń súnmẹ́lẹ́tọ̀ mi tí mo fẹ́ release bẹ́ẹ̀ ni mo tún ń tọ̀ abàdà títọ̀ máa gbẹ̀yàn dọ̀ láìtọ̀ òní wá gbà yẹn prostate yóò ti ẹnu lẹkùn létọ̀ irọ́ àsìkò ẹ̀kọ́ ìwò ní wá tí semen ló fi lọ inú fluid tó máa wá release fluid yẹn ó ní enzymes nínú ó ní protein nínú á padà sọ̀rọ̀ iṣẹ́ táwọn yẹn ó ṣe tó push yóò lo force yóò fi push semen yẹn jáde kúrò nínú lọ sínú urethra láti jáde òun ló máa lo force láti push out tó bá ti push out journey bẹ̀rẹ̀ nìyẹn tó produce ó wà lára nǹkan tó jẹ́ wípé yóò jù ó rọrùn fún semen àkọ́kọ́ tiẹ̀ torí pé tó náà bá release jáde ó ní ṣáà nínú ilé ìsàn fructose and sucrose ó ní méjèèjì nínú essence àwọn nǹkan yẹn láti fún semen ní the necessary qualities láti fún sperm cells tó fẹ́ impregnate obìnrin gẹ́gẹ́ tó máa lọ sínú ovary necessary equipment láti rìnrìn àjò tó fẹ́ rìn torí rìn àjò tí ò lè dárìn ni òun ni ó wà ní gbogbo tó bùkátà sí ní ó yá máa rìnrìn àjò yẹn lọ ó ní ó protect ẹ̀ kọjá ní the passage way tí ń bẹ lára obìnrin torí pò náà máa fún ní alkaline torí ẹ̀ síbẹ̀ máa wà alkaline tá a bá fẹ́ máa ọ̀rọ̀ semen analysis cultural sensitivity kan la fẹ́ sọ tó ẹ́ kò la fẹ́ sọ ni tí semen bá ti wà acidic must be alkaline. So alkalinity yẹn prostate ló fún afẹ́ká mọ function prostate ni prostate ló fún so ìrìn àjò yẹn ó ló máa wá protect cells tó fẹ́ rìn gẹ́gẹ́ oní ògbèrìn òun náà ló máa protect ẹ̀ kí ojú ara ibi ìrìn àjò tí ó rìn lọ́dún mọ́ bàjẹ́ in tó yẹ kó wà alkaline kó má bà wá sọ sí acidic tó mọ̀ ní pé yóò bàjẹ́ kò ní rí ibi tó yẹ kó dé lórí dé torí ọkọ àti ìyàwó tí ń súnmọ́ ara wọn tó yẹ pé ó more than 20 million fọ́lùmẹ̀ wà òkè morphology wà òkè motility wà òkè kò tún dán ọmọ kí ló wá ń ṣẹlẹ̀ tó bá lọ wo pH ẹ̀ tó bá ti lè lọ di pé ó lọ low tó fi wọ 6.0 tàbí less than that ó ti wà sí the problem wà nìyẹn though is in common lára nǹkan tó máa ń wà uncommon fọkùnrin láti ní problem infertility nǹkan tí mo sọ máa ń jẹ́ but it is part of parameters tá a máa ń wò lórí result tá a bá fẹ́ tọ́jú àwọn tó ní infertility pàápàá tán nínú ọkùnrin tó ní semen problem so iṣẹ́ tí prostate fẹ́ ṣe nìyẹn nínú ara wa now prostate enlargement àwa ń sọ yìí let's quickly move into causes kí ló fà á oríṣiríṣi ọ̀rọ̀ ló wá léyìn lórí fífà rẹ̀
ṣùgbọ́n kò sí kankan tán rí díẹ̀ fẹsẹ̀ múlẹ̀ ṣùgbọ́n nǹkan tó jẹ́ wà ní pé during the reproductive period of man lásìkò tọkùnrin wà active sexually active tó ń produce tó ń jẹ́ kó ń bímọ testosterone ẹ̀ máa rise to a certain degree. Percentage of testosterone tó ń wọnú prostate is just around 10% through the blood, through the serum, òun ló máa fi wọlé síbẹ̀. Owó wà lára nǹkan tó ń fún prostate yẹn náà ní life láti sẹ̀mí. Without testosterone, ọkùnrin ò lè produce sperm, semen tó nítumọ̀ rárá. So ló jẹ́ kó jẹ́ wípé ẹ̀rí pé téèyàn bá ní prostate cancer, lára àwọn ọ̀nà míì tí wọ́n ń gbà dá prostate lákẹ́ ó ní kí wọ́n yọ kórópọ̀n kúrò, testis kúrò. Nígbà tí ibi tí production of testosterone tó ti ń wáyé tó bá di wípé kò wà in existence mọ́, tó kò sí nǹkan tó máa sọ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí testosterone tó máa ṣẹlẹ̀ sí prostate kí wípé kó die off lọ kó sókè padà lọ torí pé in tó ń ṣiṣẹ́ fún ó ti wọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì àwọn ṣéèkì wa, nẹ́tíwọ̀kì wọn ó slow bákan àbí kò dẹ̀ strong ni. So inshallah wọ́n á tún join wa. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Now, network yẹn ni. Now, mo ti network. Okay. Ó yẹ kí lè okay. Now, so tó bá di wípé as man aged bí ọkùnrin ṣe ń dàgbà láti ìgbà tó bá ti reach age of puberty tí testosterone yẹn ti high tó ti di ọmọ ọkùnrin tó ti di wípé semen wà produced ohun prostate yẹn ló bẹ̀rẹ̀ sí ní máa tóbi díẹ̀. Títóbi ẹ̀ yẹn bó ṣe tóbi tó òun kọ́ ló máa sọ kí ni aburú àbí bó o ní prostate enlargement bó ló ṣe máa wà severe challenges ló máa post to individual. Táwọn míì ò tóbi díẹ̀ wọn ò rí wàhálà tó pọ̀, táwọn míì ò tóbi gan wọn ò dẹ̀ ní wàhálà tó tó nǹkan. Ìyẹn ò ṣe fi wọn òṣùwọ̀n bí severity of that consequences of the enlargement yóò ní ó ṣe tó kò ṣe fi wọn. Ṣùgbọ́n tó bá di pé prostate bá ń tóbi nǹkan àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ ó ní pé yóò dènà ìtọ̀ títọ̀ lọ́nà wo. Ṣé ẹ̀mọ̀ yígbà ti sọ fún wa wípé inú rẹ̀ ni urethra gbà kọjá bó ṣe wá gbanú ẹ̀ kọjá yẹn bó ṣe ń tóbi yẹn ó máa wá squeeze ẹ̀ ó máa di pé yóò máa fún un ibi tó jẹ́ pé free tẹ́lẹ̀ títọ̀ ń gbà kọjá bó ṣe wù ú ó rí i pé ìtọ̀ yẹn ò ní ráyè kọjá bó ṣe yẹ kó kọjá mọ́ wàhálà wà dé. Tó bá di pé wá tóbi tán yányán yóò wá di ẹnu ìtọ̀ yẹn yányán ó máa di wípé ìtọ̀ yẹn ò ní jáde rárá mọ́. Ìyẹn ni Yorùbá ń pè ní àrùn sétọ̀. Majorly nǹkan tó máa ń cause àrùn sétọ̀ òun náà ni prostate enlargement. Ó ní the major cause prostate enlargement ó ní the major cause àrùn sétọ̀. Tí wọ́n sọ pé sétọ̀ ní ìdálàmú interview mọ̀ ní pé ẹ̀rí táwọn èèyàn ó máa gbé catheter ẹ̀rí tí wọ́n máa gbé sábẹ́ agbádá ẹ̀rí tí wọ́n máa gbé pamọ́ nínú àpò bùbá ẹ̀rí tí wọ́n máa lẹ̀ mọ́ bí tán nígbà tí wọ́n bá fẹ́ jáde nítorí wípé ó ti máa kọ́ sí kí ìtọ̀ ò mọ́ lè wá. So wọ́n wàá lo catheter yẹn láti wọ́n ti wọnú lọ
láti fi create space tó jẹ́ wípé ìtọ̀ yóò mọ wá fúnra ẹ̀ without control of the bladder tí èsì kọ́kọ́ yẹn yóò sọ pé àsìkò tí mo fẹ́ tọ̀ ya títọ̀ bá ti ń débẹ̀ yóò mọ wọnú kátẹ́tà yẹn náà ní fúnra ẹ̀. Now tíyàn bá ní prostate enlargement kí làwọn nǹkan tẹ́niyàn ó rí tí ó járí mọ̀ pé ẹni ní prostate enlargement gan. Àwọn nǹkan wo láàrí pẹ̀lú ẹ̀? Àkọ́kọ́ ó ní incomplete bladder empty, yẹn ni pé ẹni yẹn kò ní mọ bladder rẹ̀ ò ní mọ tètè òótọ́ ò ní mọ tánu bladder yóò mọ tọ̀ séréséré nítorí yóò máa jẹ́ séréséré nítorí yóò máa jẹ́ tó bá ti lọ tọ̀ sí ìtọ̀ ò ní tánu bladder kò ní pẹ́ yóò tún tọ̀ mí frequent urination ó máa setting. Lára nǹkan tó máa ṣẹlẹ̀ òun ni ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan nípa wípé nígbà míì kéèyàn má fẹ́ rí tọ̀tọ̀ dáadáa. Ìgbà míì lára tí ó ṣẹlẹ̀ òun ni kéèyàn fẹ́ tọ̀ kó wá dúró fásìkò tó pẹ́ máa tọ̀ ń tọ̀ ìtọ̀ tó yẹ kó tọ̀ láàrin ìṣẹ́jú kan yóò lò ìṣẹ́jú márùn-ún kó tó rí tọ̀ yẹn tọ̀ tán. So ìyẹn náà wà lára àwọn dìlé lára nǹkan téèyàn ó rí. Nígbà míì kéèyàn bá ń tọ̀ kó má dùn yàn, ìgbà míì sì ni ẹ̀jẹ̀ lè wà nóòtọ̀. Ṣẹ́rí gbogbo tá a kàtà lẹ̀ àwọn conditions míì náà wà tó lè fà á. Torí ẹ̀ there is need for adequate and proper diagnosis. Kéèyàn lè mọ̀ wípé nǹkan tó ń ṣe mí irúfẹ́ báyìí ni téèyàn kàn ní máa fi ìtọ̀ fọ̀gbẹ́ èèyàn ò dẹ̀ ní máa assume wípé nǹkan tó ń ṣe mí nì nígbà tí yóò bá ṣàyẹ̀wò. Irú àyẹ̀wò wo lèèyàn ó ṣe? Àkọ́kọ́ nínú àyẹ̀wò oníkéèyàn lọ ṣe full abdominal scan. Wọ́n tún máa ń pè ní abdominopelvic scan. Abdominopelvic yẹn ó máa gbé prostate wa jáde, ó máa jẹ́ kí wọ́n rí bó ṣe tóbi tó, ó ní normal size. Tó bá ti tóbi jù bẹ́ẹ̀ lọ yóò hàn lórí result yẹn wípé prostate ti tóbi ju normal size yẹn lọ láti mọ̀ pé prostate enlargement ní lágbájá ní hypertrophy ló ní. Ìyẹn ó jà mọ́. Lára àyẹ̀wò tó wà very important kéèyàn ṣe òun ni urinalysis. A mọ̀ pé kí ló fa urinalysis? Wọ́n tà ti ní tọ̀ wá just to know if there is no presence of bacteria torí pé tọ̀ ti ń dára ẹgún. Ẹni tó bá ti experience ẹ̀ rí, ẹni tó bá ní prostate enlargement tẹ́ wá lo catheter fún, catheter yẹn náà máa ń block. Tí catheter yẹn bá block tí wọ́n wá ní kí wọ́n wá yọ kí wọ́n replace ẹ̀, títọ̀ ti wá kún tí bladder ti wú báyìí ó máa ń múnira dání. Àbí ọba Allah subhanahu wa ta'ala gbogbo àwọn tí wọ́n ń ṣe ọlọ́run ọba aláàbá fún lálàáfíà ọlọ́run kó má fi kẹ́ni kọ̀ọ̀kan wa. Wàláì kéèyàn tọ̀ àlàáfíà tó ga ni látọ̀dọ̀ ọba Allah subhanahu wa ta'ala. Kéèyàn ò wá tọ̀ tí kó má rí tọ̀ ìnira tó ga ni wàláhì làbí. Ṣé rí gọ́tà ibi tá ń da omi sí ẹni tó bá gbèkó yóò rí bí gọ́tà èso bí ojú ibi tó mi ń sàn gbà ní Èkó bó ṣe máa ń dọ̀tí tí ó máa rùn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ìtọ̀ tó bá retent tó bá wà nílé ìtọ̀ tí ò jáde níjọ́ tí wọ́n bá láǹfààní àti rí ìfà jáde bẹ́ẹ̀ ni ó ṣe máa rùn òórùn tó ní agbára. Òórùn tó ní agbára. Tí infection bá ti wọ̀ ẹ́ rí nígbà míì yóò change into milk, yóò dàbí milk. Tó bá máa tún jáde ẹ̀jẹ̀ tún lè bá jáde. Torí ẹ̀ náà fi máa ṣe urinalysis. Urinalysis yẹn is to protect the kidney. Torí wípé prostate enlargement yàtọ̀ sí pọ́n gangan tóbi kò ní jẹ́ tó jáde ó ti múnira wá yóò tún wá lọ ṣàkóbá fún kidney. Kidney ló ń process ìtọ̀ tó fi ń wá gẹ́bà ìsàlẹ̀ lẹ́ẹ̀kan. Tó bá ti wá di tí process yẹn bá ti tóbi tó bá ti di pé tọ̀ ń ṣẹ́kù bacteria ó máa setting. Gẹ́gbẹ́ ìsọ lẹ́ẹ̀kan ẹ rí wípé téèyàn bá da omi kan sínú ibìkan yìí kù nínú ilé kéèyàn gbomi sínú abọ́ kó wò fún bí ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta kó wo tí ó ṣẹlẹ̀ tí ò bá tó bá omi ìdọ̀tí kó wá wò torí pé ìtọ̀ lára àdọ̀tí ara tó yẹ kó jáde ni. Is one of the way to excrete waste product from the body system. Ó ní tọ́ wà bẹ́ẹ̀ náà nìgbẹ́ ṣùgbọ́n ìkan burú jù kan lọ́nà àwọn méjèèjì. Tó bá ti pẹ́ tọ̀ yẹn ti wá ń return tó ti ń dúró kòkòrò wọlé kòkòrò yẹn ṣe mọ̀ yín pé tí bladder bá ti kún ẹni tó ti ní prostate enlargement bladder yẹn ìtọ̀ yẹn ó wà máa padà lọ́nu kidney irú renal yóò máa tọ̀ ureter lọ yóò padà bó ṣe ń tọ̀ padà lọ yẹn bacteria ń bá padà lọ yóò lọ cause kidney infection
fún kidney ni wàhálà dé kódà ìgbà míì a máa cause kidney stone sínú kidney. So one of the major cause of kidney disease, or let me say one of the major complication in prostate enlargement patient is kidney problem. Ṣé kí n dẹ̀ má tàn yín ẹ̀yin olùgbọ́ mi nínú in tó wà fragile jù nínú ara wa tó ní kidney wa. Kidney wa fragile, ó wà fragile gan o. Tó bá ti di pé wọ́n ń ṣe dialysis fún kidney, wàhálà ń bọ̀ o. Tó bá ti lè ṣe dialysis fún kidney, wàhálà ń bọ̀ o. Tó bá ti lè yọ urea ẹ̀wò, tó bá ẹ̀tàn yọ kidney ẹ̀wò tí ò sí normal level. Wọ́n ń pè kan ní EGFR. Tí yẹn náà bá ti wá ní problem, ó ti ń lọ stage 5 kidney disease. Irú cases bẹ́ẹ̀, kì í dáwọ́ lé, a máa ń sọ fẹ́ ni ẹ pé tó lọ ṣe báyìí, á ní kó dẹ̀ máa bẹ wàhálà. Toró ti dé ibi tó le. Tí kidney bá ti dé ibi tó le, àti reverse ẹ̀ padà kì í rọrùn. Ó máa ń lójú ẹni tó máa ń ní kidney problem tí wọ́n ti máa ṣe dialysis fún ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta ẹlòmíì twice in a week in dialysis ẹ̀ tí ó dẹ̀ padà survive ẹ̀. Ó máa ń lójú o. Ilé àṣà aláwọ̀ rà bẹ́ẹ̀. So torí ẹ̀ prevention is better than cure. Ẹni tó bá ti ń rí wípé òun ò máa rí tọ̀tọ̀ déédéé bóyá lóbìnrin ni bóyá lọ́kùnrin àwọn obìnrin tiẹ̀ ní àwọn náà sábà máa ní kidney problem jù torí pé úreta àwọn òògùn bíi tọkùnrin úreta àwọn short àwọn náà dẹ̀ sábà máa ń ní E. coli tó máa ń wà nínú ìtọ̀ tí ó wàá rìn láti inú úreta àwọn lọ́nù kidney tí ó wà cause kidney problem nígbà míì àwọn náà sábà máa ń ní. So kí n má yà lọ́nà ọ̀rọ̀ kidney. Ìdí tó fi jẹ́ wípé prostate enlargement ó lè ìkan nínú ẹ̀ nìyẹn. Wọ́n wá lọ sí analysis láti wò wípé okay ṣé protein kò present inú ẹ̀ àwọn minerals tó yẹ kó wà nínú ìtọ̀ ṣé wọn ò high jù ṣé wọn ò low ṣé wọn normal ṣé ò sí bákan náà ni wọ́n lọ ṣe urine MCS láti wò pé ṣé kò sí bacteria nínú ẹ̀. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Tó bá wá ṣe abdominopelvic tó bá rí kó tóbi wọ́n á tún wá ní kéèyàn lọ ṣe nǹkan tán pè ní PSA prostate specific antigen PSA. Ìyẹn ẹ̀jẹ̀ ni wọ́n máa ń gbà. Wọ́n ó fi wo that PSA is a protein tó jẹ́ wípé ó wà lára semen lára fluid tí prostate máa release sínú sperm tó máa fi become semen. Tó bá ti lè high dé level kan wá ní àkìrí ti tóbi. Tó bá di pé PSA tó bá ti lè high ju normal lọ, that is the onset of the prostate cancer. Èèyàn ń ṣàdédé ní prostate cancer àti kó ti kọ́kọ́ ní prostate problem. Bóyá enlargement ni àbáwọn nǹkan mìíràn ti máa mú prostate. Àyàfi tẹ́ni yẹn bá ti kọ́kọ́ ní bladder cancer tó wá metastasized lọ síbi prostate yẹn inú tó kù. So PSA yẹn tó bá ti high ju normal lọ cancer setting nìyẹn. But problem tá a mọ̀ rí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá yìí tàbí ní Nàìjíríà bóyá nítorí nígbà míì àìmọ̀kan ìgbà míì táwọn ìgbà míì tàìní lẹ́yìn gábá sáwọn èèyàn ó ní mo ti mọ tó ṣe mí sétọ̀sétọ̀ ni mo ti rí bàbá kan tó yẹ pé syphilis ló ní ó dẹ̀ rò pé sétọ̀sétọ̀ lòun ní. Ìgbà tí mo ní kó lọ ṣe urinalysis àti urine MCS agídí ló fi lọ ṣe wọ́n padà rí pé syphilis ló ní ẹ̀pọ̀n wa bẹ̀rẹ̀ sí ní wú. So test wà very important láti ensure wípé n tó ń ṣe lágbájá ní so ti affect kidney rẹ̀ àbí kò ti affect ẹ̀ tí ò bá ti affect ẹ̀ bó láti ṣe kó má affect ẹ̀ tó bá ti affect ẹ̀ kí lọ́nà tá a dà sí. In most cases ìgbà táìsàn bá ti lágbára tán ìgbà yẹn la tó máa ń sáré káàkiri tó bá ti yọjú ìrìn àjò tó ti rìn bọ̀ kí prostate tó di kó tó di pé yóò block nǹkan ìrìn àjò yóò jìn. Kí ni ọ̀nà àbáyọ? Kí ni prevention? Prevention àkọ́kọ́ tọkùnrin tó bá di pé àwọn fámílì ẹ̀ bá ní nínú ẹbí ẹ̀ bóyá bíi bàbá tó bá ti ní òun náà fúnra ara ẹ̀ ó ti mọ̀ pé òun wà vulnerable to it àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ẹni tó bá ti ń súnmọ́ tó bá ti lé above 45 tó wọ 48 50 kó lọ máa ṣe abdominopelvic.
ó kéré tán ẹ̀ẹ̀mejì lọ́dún Ọlọ́run kó bá wa káòsì kúrò ní orílẹ̀-èdè wa ó kéré tán ẹ̀ẹ̀mejì lọ́dún láti lè máa ṣe àmójútó wípé ṣé kinní yóò tí ì máa kọjá ẹnu àlà yóò jẹ́ kéèyàn pé kíní ti fẹ́ máa tóbi kò ní dúró kó dí urétírà rẹ̀ tí ó fi bẹ̀rẹ̀ sí níwá tí ó lò sí. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ẹni tó bá ti dé ọjọ́ orí yẹn tó yẹn tó bá ti lé 50 ìyẹn wà established dandan ni kí prostate yẹn tóbi. Ìta lè sọ ni pé sí yóò tóbi débi pé yóò máa yọ lẹ́nu àbí kò ní tóbi débi pé yóò máa lọ lẹ́nu ọba aláàlú mọ̀ yẹn ẹnìkan ò lè decide pé lágbájá yóò tóbi débi kó yọ lẹ́nu tàmẹ̀dùn kò ní tóbi débẹ̀ ṣùgbọ́n kò sẹ́ni tí ò ní tóbi in as much as téèyàn bá ti ń tí testis bá ti ń function tó ń secrete testosterone tí sperm dẹ̀ ń jáde ló tí semen sì tó ń jáde lára èèyàn téèyàn ń sàbí àmọ́ kódà kéèyàn mọ́kùnrin yàn lóyún tí semen bá ti lè ń jáde ẹni yẹn dandan ni kí prostate yóò tóbi ṣùgbọ́n níta àlesọ like I said kí ẹ establish pé yóò tóbi kọjá ẹnu àlà. ọ̀nà táwa lè gbà prevent ni wípé àlùbọ́sà onion ó dáa púpọ̀ kí èèyàn máa blend ẹ̀ èèyàn lè boil ẹ̀ díẹ̀ fẹ́rẹ́fẹ́ àbí don't let me use boil steam kí èèyàn wá jẹ. lára rẹ̀ ó ní ẹ̀fọ́ kan wà tí wọ́n ń pè ní ẹ̀fọ́ elégédé ó ní wọ́n ń pè ní pumpkin lédè òyìnbó ẹ̀fọ́ yẹn ó dáa púpọ̀ o tí èèyàn bá ń ṣe jẹ yóò ràn yàn lọ́wọ́ láti mórí bọ́ kúrò níbi kí nǹkan yẹn ṣẹlẹ̀ sí tó bá ń tóbi yóò máa ràn lọ́wọ́ láti límìtì rate at which tó fi ń dàgbà sí. lára rẹ̀ ní ọ̀gẹ̀dẹ̀ àgbagbà òun ló wà lára ẹ̀ ló wà tí ẹ bá máa ń jẹ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà dáadáa pàápàá nígbà míì tí ẹ bá mú tó blend ẹ̀ pẹ̀lú omi ògì omi tí wọ́n máa ń sì tí ẹ bá mú bóyá àgbàdo tí ẹ bá lọ̀ ọ́ tí ẹ wá sókè àgbàdo yẹn pẹ̀lú omi tí wọ́n fi lọ̀ tó fomi díẹ̀ sí tó bá lò bí 3 days omi téèyàn máa sip lórí ẹ̀ náà ń pè lómi ògì tí ẹ bá blend ẹ̀ mọ́ banana tó wá rọ fi small amount of salt sí tó wá ń jẹ́ kó lórí 2 days tó wá 3 days tó wá sip omi ẹ̀ tó mú ìyẹn náà máa ràn lọ́wọ́ gan. gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí wallahi wọ́n are very essential and these are things that works when we are talking of prevention. lára one mode of prevention ni pé oògùn kan wà táwa ti ṣe nílé iṣẹ́ ọ̀dọ̀ wa a pè ní Roy-Prost oògùn yìí ẹni tí ò bá tí ní prostate enlargement tó bá ti lè di pé ọjọ́ orí ẹ̀ bá wà bùkún 50 àmọ́ is a natural medicine tó jẹ́ pé kò ní any side effect kankan a máa sọ fún wọn pé kí wọ́n ra máa mu síbí kan in warm water ẹ̀ẹ̀kan lójúmọ́ ó lè mú láàrin like 1 month kó tún fi lẹ̀ like 2 months kó sá ti máa mú intermittently láwọn àsìkò kọ̀ọ̀kan bóyá a month off a month on. ẹni tó bá jẹ́ pé wọ́n wá ṣàkíyèsí pé tiẹ̀ ti enlarge òun náà nídìí kó mu rú ẹ̀. so ọ̀nà àbáyọ kúrò níbi pé kó má lọ tóbi yóò dá wàhálà lẹ̀ fún wa òun ni àwọn tá a ti kà síwájú yẹn ká dẹ̀ gbìyànjú ká máa jẹ fruit dáadáa. now kí wàá ní kí ẹ̀ tán bá ló tóbi kí ọ̀rẹ́ ò ní wípé tán bá tilẹ̀ establish kó tóbi gbogbo àwọn tá a sọ lẹ́ẹ̀kan kéèyàn dún ní mọ́ jíjẹ tó bá di pé èèyàn wá lọ tí èèyàn bá ti ní prostate enlargement even the doctor ò bá sọ pé kó lọ sí PSA I will advise you go for PSA láti justify wípé alhamdulillah kò tí ì rí tó kọjá ẹnu àlà ń bẹ tí ó fi wá prostate cancer. okay for instance tó bá ti wọ 10 òun ló máa di prostate cancer ó wá wà ní 9 kí ló súnmọ́ yẹn tó súnmọ́ prostate cancer already you are very close. ẹ wá wo wàhálà tí ń bẹ níbi tó bá ti block tó bá ti wá mú yàn tó di ipò ti block ẹni ẹ ti ń lo catheter ìtọ̀ ẹ̀jẹ̀ ọba àti máa jáde mo tó fọlọ́n búra irú ẹni bẹ́ẹ̀ ọba aláwọ̀ ṣe ìwòsàn fún wọn torí pé ọlọ́run ti yanjú ọ̀rọ̀ ìwòsàn wà fún ní natural way. gbogbo àwọn kan tá à ń sọ yẹn pé kéèyàn máa jẹ omewé elégédé kó ní kó bóun ṣe jẹ lẹ́fọ̀ọ́ ó ní bá a ṣe ń ṣẹ̀fọ́ ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ o ẹlòmíì kan jẹgi olóhùn jẹ̀fọ́ ó ti fi iná ba gbogbo
micronutrients tí ó ṣe láǹfààní àti phytonutrients tí ó ṣe láǹfààní tó ń bẹ nínú ẹ̀fọ́ ó ti fi iná bàjẹ́. Àbẹ́lómi tiẹ̀ ní torí bó ṣe lọ kọ́ tiẹ̀ lọ́jà kan tó gbé délé oxidation ti setting ó ti lùsì gbogbo àǹfààní ara ẹ̀. Ẹlòmíì ó tún bọ́ìlì ẹ̀fọ́ yóò yọ omi ẹ̀ dànù gbogbo àlàáfíà ẹ̀fọ́ yóò dànù yẹn. Ó ní bí èèyàn ṣe máa ń ṣẹ̀fọ́ that will be another thing níjọ́ tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ míì tá a ṣàlàyé bí èèyàn ṣe máa ń pìpì àìfọ́ téèyàn fẹ́ lò lóògùn jíjẹ. Àwọn elétò àwọn nutritionist wọ́n jó yíwa pé the best method láti máa jẹ vegetables green vegetables is raw láì boil láì steam. If you cannot avoid raw then steam it, don't boil it. Steam it, don't boil it. So òkúta aṣọ lẹ́ẹ̀kan yẹn tó bá di pé bladder yẹn ti wá di tán kò wá mọ́ lára nǹkan tí ó yẹ ká lò láti fi tú rẹ̀ ni. Lára ń tó tún wá dáa púpọ̀ tá à ní fi pamọ́ fún wa òun ni Allah Akbar ìrùkẹ̀rẹ̀ àgbàdo. Ẹ wo bí ìrùkẹ̀rẹ̀ àgbàdo ṣe máa ń ṣòkòtò tí wọ́n bá yẹ àgbàdo tán àti ìrùkẹ̀rẹ̀ àti áhà rẹ̀ igbó. Ìrùkẹ̀rẹ̀ àgbàdo concealed oògùn ni wàláì oògùn ni tí ọba aláwọ̀ tóbi tọmọ ẹ̀dẹ́ yẹn lọ rẹ̀ nínú tá a máa ń lò tí ẹni tó bá ní tí ó máa ra sí ní tì tí ó máa mú òun ni concealed yẹn wà. Ká lọ gẹ́ẹ̀tì á dry á sàn dry nínú ilé àwa máa mú 1 teaspoon ara máa mú a máa fi ṣe tíì a máa mú but whoever tó bá ti lè ní kó mọ̀ dá tọ́jú ńlé o because of complications torí pé ó lè di cancer. Another complications ni pé ó lè ba kidney jẹ́ o tí ó cause kidney stone àbí kidney àbí what do we call this tàbí kí kidney ò tóbi kó di omi inú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ó wà di ẹni tó jẹ́ pé yóò wà máa rán yóò wà dẹni tí wọ́n lọ máa gbèsè dialysis gbogbo ìgbà. Ẹ má jẹ́ adátọ́jú o. In fact òun náà tó máa ń cause infection tó lè fa sepsis tí ó spread through the body tẹ́ni ó bẹ̀rẹ̀ sí ní máa gbóná. Irú ẹni tí sepsis bá fi set into the body through infection tó wọnú bladder wọ́n pass gbogbo ẹ̀jẹ̀ kúrò lára ẹ̀ ní o wọ́n fẹ́ jẹ́ míì sí ní o owó kékeré kọ́ ló máa ná o ó lójú ilé ìwòsàn tó lè ṣe. Kì í sọ̀rọ̀ 500,000 600 700,000 naira o. O ní ó fi ṣètọ́jú yẹn mú sọ̀rọ̀ orílẹ̀-èdè táwa Nàìjíríà ní o. Gbogbo àwọn tó bá wá ní nǹkan ló máa ń yè tó rárá ó máa gbóná ó bẹ̀rẹ̀ sí ní máa convulse torí pé interpret sepsis ó máa become blood poison. That infection will spread through the entire body system through the pẹ̀lú ẹ̀jẹ̀. So láì ní gbani lásìkò púpọ̀ torí pé ọjọ́ ti lọ bí ní láì Rahman so tí àyè bá wà fún béèrè ibi láti dúró gẹ́gẹ́ bí Ustaz wa ti sọ lẹ́ẹ̀kan ní phone number mi ó ní +234 70 69 322 713 +234 70 69 322 713. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì +234 70 828 +234 70 44 50 1828. Àwọn nọ́mbà méjèèjì náà ló wà lórí WhatsApp. So téèyàn bá fẹ́ locate wa lẹ́kọ̀ọ́ number 9 Musumola Àríyọ̀ close Tẹjúmọ́lá Estate. Ẹ̀dá ó wà very close to ìyẹn lè bá junction Ẹgbẹ́dá wọlé yẹn lẹ́wọ̀ àwọn tó máa ń bọ̀ láti ọ̀nà kí wọ́n lè bá Abúlé Òdù wọlé. Number 9 Musumola Àríyọ̀ close Tẹjúmọ́lá Estate Ẹgbẹ́dá Lagos State. Tó bá jẹ́ pé ní Ọ̀yọ́ State ni so Muslim ló wà Muslim area along that express road. So wọ́n pè bìkan ní Sọdún bus stop. So there's one car wash ní Sọdún bus stop yẹn. Complex méjì ni. Ìkan wà ní right, ìkan wà ní left. In tó opposite Sọdún car wash yẹn ibẹ̀ lọ́dọ̀ wa.
so o ti máa rí ọ̀dọ̀ wa níwájú báyìí so bátìrì wa dẹ̀ wà ní ọ̀nà àkóbọ̀ inshallah so eléyìí ni àwọn àlàyé ní ṣókí eléyìí tí a ṣe fún wa àbí ọba aláwọ̀ kó má ṣe wá ṣe rọrùn fún ẹ̀ fún wa fún àwọn tára wọn ò yá kí ọba aláwọ̀ fún wa lọ́làáfíà náà. jazakumullahu khairan. Assalamu alaikum. wa alaikum salam wa rahmatullahi. jazakumullahu khairan. ọlọ́run yóò bá wa san yín ní ẹ̀san olóore. ọlọ́run yóò bá wa lékún mímọ̀ yín. Iṣẹ́ tí ọlọ́run ti ṣe tó ti yanjú lọ́lọ́run ó jẹ́ kí wọ́n máa gbé wá sí ọ̀dọ̀ yín. ọlọ́run kò ní dà yín láàmú. ẹ ṣeun gan ni. Ó dàbí pa a ní oníbèrè kan. Salaam alaikum. Salaam alaikum. Ẹ pẹ̀lẹ́ mà. Alaikum salam. Naam. A ní ìbéèrè ni mo bá fẹ́ bèèrè lọ́wọ́ ustaz pé kí ni èèyàn lè lò sí tossing stone tó máa ń wà níbi òkè ẹnu. Níbi òkè bo? Òkè ẹnu. Òkè ẹnu stone àbí? Yeah. Ok. Sheikh ṣe gbọ́ ìbéèrè wọn yẹn? Mi gbọ́ o. Ok, ṣe lè repeat ẹ jọ̀ọ́. Mi gbọ́ wọn dáadáa. Naam. Mi gbọ́ wọn rárá mi wọ́n sọ̀rọ̀ sókè. Ok. Bóyá tí Yorùbá máa ń pè ní ìṣìrun àbí? Ok, níbi òkè ẹnu níbi àárín eyín àbí ibo? Ok, wọ́n ní nínú ẹnu lókè náà ti máa ń yọ pé ó máa ń bóyá wọ́n máa ń pè ní stone kan wọ́n ní ó máa ń white báyìí so ó máa ń yọ nínú ẹnu lókè ẹnu. Ṣé rí clue kan tí mo fẹ́ fún gbogbo wa ni pé anything that has to do with mouth disease oral disease anything tó bá ti ní ṣe pẹ̀lú ẹ̀ ẹ lọ dé àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí ẹ lọ get organic apple cider vinegar organic one. so àkọ́kọ́ gbogbo ohun tó bá ti dé bá ẹnu ahọ́n ni o eyín ni o bèlúbèlú ni o anywhere in the mouth region àwọn nǹkan kan wà tó jẹ́ pé oògùn ni wọ́n fún gbogbo tí bá ń ṣe ẹnu. Àkọ́kọ́ apple cider vinegar organic one torí gbogbo oríṣiríṣi èyí tí àwọn máa ń lò oní ti Dr. Bragg anyway it's not that mo advertise ẹ̀kọ́ but it's one of the best we have ever seen oríṣiríṣi làwọn èèyàn máa ń wà èyí tí wọ́n synthesize tí ò ní jẹ́ organic so nínú tí èèyàn máa ṣe ni pé èèyàn máa dà sẹ́nu ó máa gágù ẹ̀ dáadáa ó máa gágù with it dáadáa àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni clove eléyìí tá a mọ̀ sí kànáfùrù clove tá a mọ̀ sí kànáfùrù nínú gbogbo àwọn tí máa ń ṣètọ́jú ẹnu dókítọ̀ ẹnu mouth doctor òun ni kànáfùrù jẹ́ bóyá eyín ni anywhere so kànáfùrù yẹn powder ẹ̀ á lè dà sínú warm water ká wá fi oyin tíntín ní drops of honey sí ká wá dà sẹ́nu ká wá máa gágù pẹ̀lú ẹ̀ ká jẹ́ ó kan gbogbo ọ̀nà fún ká dilé ẹ̀ lẹ́nu kó ta wá gbogbo ẹnu to a certain extent kó fẹ́ lò bí 5 minutes lẹ́nu wa yóò ṣèrànlọ́wọ́ púpọ̀ kò bá kó jẹ́ yín o. Ìgbà míì dẹ̀ ni ó lè require pé bóyá kíyàn mú clove yẹn kó dà sí kó sókè ẹ̀ sínú apple cider vinegar kò wá ní apple cider yìí ò ní pọ̀ ó jẹ́ máa jẹ́ téèyàn lè fi òwú cotton wool sínú ẹ̀ tó máa sókè ẹ̀ á wá fi sí the specific place ibi tó bá ti ní problem yẹn láti fi ṣètọ́jú ẹ̀ inshallah rahman yóò tọ́jú ọba aláwọ̀ ló sábàbí. Ẹlẹ́ẹ̀kejì ó ní tomatoes tomato dàgẹ́ ẹni tó bá ti ní problem ẹnu kó máa fi tomato fọbẹ̀ dáadáa kó máa fi tomatoes kó máa fi fọ ibẹ̀ dáadáa so àwọn nǹkan níwọ̀nba eléyìí tí mo fẹ́ ṣàlàyé lórí ọ̀rọ̀ ẹ̀nìyẹn so irú ẹni tó sọ nǹkan yẹn kán mú ojú pọ̀ nínú àwọn tí mo ṣàlàyé yẹn ká bẹ̀rẹ̀ sí ni máa lo at least 2 to 3 times a day wọ́n á rí ìyàtọ̀ bí ní láì rahman náà.
àlékún dáadáa yín ọlọ́run yóò ṣàlékún mímọ́ yín ẹ ṣeun gan ni sà. nam mo rò pé àwọn tí wọ́n ń béèrè fóònù nọ́mbà yín ọ̀dọ̀ ẹ ti pè tẹ́lẹ̀ náà but ìyá wa kan ò gbọ́ dáadáa so mo ti wá post ẹ̀ sórí comment section mo ti tag ẹ̀ síbẹ̀ mo pin ẹ̀ síbẹ̀ so mo ti tún fi reply ìyá wa yẹn mo ti send ẹ̀ sí wọn so inshallah àwọn tí wọ́n bá tún need ẹ̀ kan wo orí comment section wa wọ́n á rí phone number wọn sheik níbẹ̀ ọlọ́run á ṣe ní ìrọ̀rùn fún gbogbo wa ọlọ́run ò ní jẹ́ kí a ṣàìsàn ọlọ́run á ṣàlékún àlàáfíà ara fún gbogbo wa nítorí àsìkò mi ò fẹ́ ká gba àsìkò yín púpọ̀ ọlọ́run yóò bá wa san ní ẹ̀sùn olóore ọlọ́run yóò bá wa dúró tì yín inshallah a fẹ́ máa gbádùn yín báyìí ní gbogbo ìgbà ni so kí ọlọ́run kó ṣe nírọ̀rùn fún àwa àti ẹ̀yin kí ọlọ́run kó ṣàlékún dáadáa fún wa nam kí a tó fi yín lẹ̀kẹ́ máa lọ ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn ọmọ ìyá wa lórí ètò yìí àti gbogbo àwọn tí wọ́n ń dúró tiṣẹ́ ọlọ́run tí wọ́n ń ránṣẹ́ ọlọ́run lọ́wọ́ so ẹ bá wa ṣàdúrà fún wọn kí ọlọ́run kó máa bá wa ràn wọ́n náà lọ́wọ́ nam bisimilayi rahman rahim. Naam, a'udhu billahi minash shaitanir rajim. A dúpẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala ọba tí ó gbé Nuratullah International tó gbé kalẹ̀ láti máa fi ṣe àǹfààní fún gbogbo ọmọ ẹ̀dẹ́ yẹn pátá àbí ọba Allah subhanahu wa ta'ala látòrí àwọn tí wọ́n jẹ́ olùdánisílẹ̀ rẹ̀ àtàwọn tí wọ́n jọ ń tukọ̀ rẹ̀ àti gbogbo àwa tá a jẹ́ fans tá à ń gbọ́ ètò yẹn tí ọba aláwo ní ká máa ṣàǹfààní látara rẹ̀ bóyá ń gbọ́ rẹ̀ àtàwọn tó jẹ́ yí pé in kind àtún ní support fún àbí ọba Allah subhanahu wa ta'ala ẹ̀san téèyàn máa ń rí bẹ̀ láyé àtàlùkíyàmọ̀ ọlọ́run kó má fi gbẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa bákan náà gbogbo àwọn ẹnìkọ̀ọ̀kan wa pátá ètò àlàáfíà là ń gbọ́ yìí nǹkan tá a fi dẹni tí ò ní lálàáfíà ọlọ́run kó má ṣe dẹ́kun ẹlẹ́fẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa gbogbo àwọn tára tí wọ́n wá ní àlàáfíà kan àbí kejì nínú ara pé eléyìí ló ń ṣe mí àbí ọba aláwọ̀ kó bá a fún ọ lálàáfíà Nuratullah mọ̀jì ó bàjẹ́ láéláé ọlọ́run mọ̀jì ká dágbére àmọ̀ríwò mọ̀ wọ́n mọ̀ ní tó bá yẹ ti dàrú ní ọlọ́run níjẹ́ ọba aláwọ̀ níjẹ́ ó ṣẹlẹ̀ kò ní gbàbúṣà ìtàn lórí yín bìlà àti ti àwọn tí wọ́n ń gbọ́ àtàwọn tá à ń tukọ̀ ẹ̀ kò ní gbàbúṣà ìtàn lórí wa bìlà haúlá wàlà quwwata illa billah. Àmín. Àmín. pé wọ́n wà padà di mufilisu ni tó bá dijọ́ gbèǹde àlìkìyàmọ̀ gbogbo nǹkan yẹn ni wọ́n wá fi san gbèsè ọlọ́run kó má ṣe títí yín bẹ́ẹ̀ ọ̀làlá hawla wàlà quwwata illa billahi aliyyil azim ẹ jẹ́ ká fi yín lẹ̀ nítorí àsìkò ọlọ́run yóò bá wa dúró Jazakumullahu khair. àmì wa ẹ̀yà assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. alhamdulillahi rabbil alamin adúpẹ́ fún ọlọ́run ọba ọlọ́run kí ó bá wa ṣe dáadáa fún àwọn ṣéèkì wa ọlọ́run kí ó bá wa san wọ́n ní ẹ̀san olóore gbogbo àwa tí a wà lórí program náà tá a gbọ́ lálẹ́ ọlọ́run kó má fi àìsàn kó má fi de ẹnìkankan wa mọ́lẹ̀ ọlọ́run kó má fara ni wa àti omi ara wa àti ẹ̀jẹ̀ ara wa àti iṣan ara wa ọlọ́run kí ó má fi ìkankan kó má fi dè wá mọ́lẹ̀ ńbẹ̀ ọlá la ilaha illallah muhammadu rasulullah sallallahu alayhi wa sallam ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀yin ìyàwó ẹ̀yin bàbá wa lórí ètò Nuratullah ìwọ tí o bá fẹ́ ṣe umura àbí o fẹ́ lọ sí hajj o fẹ́ lọ sí maka ẹ bá iléeṣẹ́ alálùbáríkà iléeṣẹ́ olóríire iléeṣẹ́ Al-Amana Travels and Tour ẹ bá wọn dá owó pọ̀ gẹ́gẹ́ bí ìlànà Nabi Muhammad bí ṣẹ̀ríà ṣe wá bí ànábì ṣe júwe fún wa pé ká ṣiṣẹ́ hajj ni wọ́n ṣe kó yín ṣe ilé tó súnmọ́ haram èyí tí ò ní jìnnà sí ibi tẹ́ ti ríṣẹ́ ṣe dáadáa ibẹ̀ ni wọ́n kó yín sí gbogbo àwọn àáfà onímọ̀ tí wọ́n mọ̀ nípa sunnah Nabi Muhammad àwọn ni wọ́n sallallahu alayhi wa sallam àwọn ni wọ́n gbé yín ṣiṣẹ́ ọlọ́run kó ṣe nírọ̀rùn fún gbogbo wa ẹ jẹ́ kí gbogbo wa kí a bá lè ṣe Al-Amana ẹ jẹ́ kí a bá wọn dá owó pọ̀ kí ọlọ́run kí ó ṣe nírọ̀rùn fún gbogbo wa nam. ìròyìn ayọ̀
ṣe pé o pẹ̀lú ẹ̀sùn ẹ̀wà gbọ́. Gbogbo mùsùlùmí káàkiri àgbáńláyé ilẹ̀kùn hajj àti umrah ìrọ̀rùn ti ṣí láti wá ṣe hajj àti umrah onífọ̀kànbalẹ̀. Ẹni tó mọ̀nà lẹ ká tẹ̀lé láti ń pe gbogbo wa láti wá jẹ nínú àǹfààní tí ọ̀pọ̀lọpọ̀ ti ń gbádùn lábẹ́ iléeṣẹ́ Al-Aman Travels and Tours. Àwọn àǹfààní lóríṣiríṣi bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ haram ní Mẹ́kà àti Mẹdínà, oúnjẹ àjẹpọ́nni lálójoojúmọ́, ziyara ọ̀fẹ́ lóríṣiríṣi pẹ̀lú àwọn afọ́nímọ̀, ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà. Ìtọ́wájú ọ̀gá nínú àwọn àǹfààní ni pé ẹ̀tún láǹfààní àti mọ̀ sanwó ájì díẹ̀díẹ̀ láti dé iléeṣẹ́ Al-Aman Travels and Tours. A wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní shop number 42 Agbowo shopping complex Agbowo UI Ìbàdàn. Telephone 09054645088. Bákan náà la wà ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ mi tó Central Mosque Ìdí Àbá Abẹ́òkúta. Telephone 08035352318 00059571061. Bákan náà la bẹ ní ìpínlẹ̀ Kwara ní number 4 Kọ́lábùkóyè Street along Peace Hotel lẹ́yìn Bíní Ìlọrin bus terminal Táǹkẹ̀ Ìlọrin. Telephone 08108176514. A tún wà ní North America ní orílẹ̀-èdè Canada ní number 26 Moore Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +120494974 +23470208779. Al-Aman Travels and Tours. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ìyẹn gan-an ni lógo wa. Ọlọ́run kó ṣe ní ìrọ̀rùn fún gbogbo wa, Ọlọ́run kó ṣàánú wa. Èyí tá a gbọ́ lálẹ́ yìí Ọlọ́run kó jẹ́ kí ó wúlò fún wa. Náà ní agbára Ọlọ́run lọ́la kí a pàdé àwọn sheik wa àti ṣú ọ̀nà torí wọ́n ní program míì lórí Yorùbádìn TV ní orí ìkànnì wa kejì tó jẹ́ Yorùbádìn. Tí wọ́n bá tètè tọ́lọ́run bá ní kí wọ́n tètè parí inshallah wọ́n á wá tún dá wa lẹ́kọ̀ọ́, wọ́n á bá wa sọ̀rọ̀ lórí àṣejù àti àṣe ètò nínú ẹ̀sìn Islam. So wọ́n á bá wa sọ̀rọ̀ lórí àwọn sheik wa Sulaiman Ọláyínká aláṣẹ Yanakibel Abroad Hafidhahullah, kí Ọlọ́run kí ó bá wa ṣọ́ ẹ̀mí wọn, kó ṣàánú àwọn àfáà wa àti gbogbo àwọn àfáà wa tí wọ́n kù náà tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání, tí wọ́n gbé sunnah Nabi Muhammad dání. Àfáà wa Sulaiman Ibrahim Abu Ẹ̀sà Òkè, àfáà wa Almudiru Ajigini Abdulhakeem Amubikan, Ọlọ́run kó bá wa ṣàánú gbogbo wọn. Àfáà wa Sheikh Sulaiman Muhammad Al-Awwal Amubiyaya, gbogbo àwọn àfáà wa pátápátá, bàbá wa dókítà wa Sheikh Qasim Oyelakin tí wọ́n lọ nísìn, àti àwọn àfáà wa tí wọ́n ṣe wáàsí fún wa ní ìrọ̀lẹ́. Ọlọ́run kí ó bá wa ṣàánú gbogbo wọn, kó bá wa dúró ti gbogbo wọn, kó jẹ́ kẹ́mi wọn ó gùn fún wa. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àwa náà tí à ń wò wọ́n tá à ń gbọ́ wọn náà, Ọlọ́run kó ṣàánú àwa náà, Ọlọ́run kó lékún dáadáa wa, kó lékún àrísìkí wa, kó lékún fàyàbalẹ̀ wa, kó lékún ìdùnnú wa. Ọlọ́run kó má fara ni wa, kó má fàìsàn ṣe gbogbo wa. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run yóò fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalina والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا
تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا